ẹ ti mọ̀ wípé ìkànnì Star FM 91.5 náà ni a wà. Abala fèrè ní dún náà ni a wà. Ọ̀rọ̀ onílé ló dífá fúnyàwó ilé tó fọgbọ̀n ìṣẹ́jú rojọ́ ọkọ rẹ̀ fálẹ̀ nínú dánfó tó pé èèyàn 14 tí ń bẹ nínú ọkọ̀ pé kan wá gbọ́ ohun tó ṣẹlẹ̀. Ṣé ẹ kúkú mọ̀ wípé ọ̀rọ̀ a máa pani nígbà mìíràn bí ọtí ni. Ọ̀rọ̀ kan ní sọ sí mi lọ́kàn búkẹ́búkẹ́ kùlẹ̀kùlẹ̀ ọ̀rọ̀ òun náà ni mo ti yànnàná rẹ̀ nígbà kan. Léyìí tí mo pè wípé tí mo sọ wípé àṣélẹ̀ ńlá bọ̀ wá bá. Àmọ́ pẹ̀lú ìmọ̀ràn àwọn òmọ̀ràn àfàmọ̀ ni ò dàbí wípé mo ti fárí apá kan dápá kan sí i. Ṣé pẹ́ báyìí náà lásìkò kú ń pa á pò ó làáfọ̀ tí yóò bá somi ní ó somi bí ó ṣẹ̀jẹ̀ ní ó ṣẹ̀jẹ̀ ojú àfọ̀ ọ̀fọ̀ tán ìjà ní ń dálẹ̀. Ṣé àdàgbà má ṣe náà ló wà atóbi má ṣe báwí kan òkú kú sí. Àmọ́ n ò sì tilẹ̀ wá lẹ́gbà ti lágbájá lọ́wọ́ n ò sì ní ti tàmẹ̀dùn níyẹ̀wò. Ẹ sáà máa bá mi fi làákàyè gbọ́rọ̀ mi. Ìwọ ọmọ iṣẹ́ dákun gbórí dúró n ò pàgbọ́n ọ̀rọ̀ lórí rẹ̀ àmọ́ kí n lè bẹ̀rẹ̀ ọ̀rọ̀ níbẹ̀ ni. Máa ronú láròjinlẹ̀ kó o lè mọ̀ pé ohun abáfò ní ṣe ọ̀rọ̀ ìtàn ni ó dà lọ́la. Gbogbo kọ́ńtà tó ń ṣe níṣojú àti lẹ́yìn ọ̀gá tirẹ̀ ọ̀rọ̀ ìgbà àti àkókò lásán ni. Ká dáná fìtìnátì ká wá gbé sábẹ́ pàǹtírí ọ̀tẹ̀ ká tún wá fi ìṣeféfé ojú dé mọ́lẹ̀ iṣẹ́ ọwọ́ rẹ nu. Ó ti fi ọ̀rọ̀ àmọ́ atẹnuṣe sọ ọ̀gá rẹ di ẹni yẹpẹrẹ nítorí wípé ìwọ ṣàfẹ́ gòkè by fire by force. O sì rántí àdàbí ògúlùtù ni ìwọ ṣà ń gbìn lọ́rùn àyìn. Ó kádàárọ̀ bó pẹ́ bóyá nítorí wípé ohun tó bá gbìn òun náà ló kà á. Àgbèrè rélùwé ò kọjá ojú irin lọ ọjọ́ ejò téèbó ṣe bá fojú irin ńlẹ̀ làbùkù nǹkan ló wà máa gbọ́ lórí rédíò. A train was derailed in a village near Kokonga. Rélùwé káàbùkù ló ń jẹ́ bẹ́ẹ̀ o. Ọ̀rẹ́ àfàìmọ̀ kó má jọ́nà àbùkù tirẹ̀ náà ló ń tọ̀ yìí. Wọ́n ní tọ́gá rẹ̀ bá ní ha bda ní ìwọ́ ó pè papọ̀. Ìgbéraga ìgapá ìyọ́sùtì ìsátá ìpẹ̀gàn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ lọ́wọ́ rẹ̀ ló pé sí nítorí pé ojú nǹkan ó fẹ́ tètè blow àdàbí o máa kan tó ogun bẹ́ẹ̀ ni kò tán tọ́fọ mọ̀kànmọ̀kàn tó yẹ nǹkan lọ̀rọ̀ ọ̀hún. Ọ̀rọ̀ yóò lẹ́yìn o yóò sì lẹ́san nítorí ohun tó bá gbìn òun náà ló kà á. Madam up and down ẹ kú iṣẹ́ o uncle Soso gìrìsọ ẹ kú lábẹ́ ẹnìkan yìí ṣiṣẹ́ ọba làágùn ní anthem tẹ́yìn máa ń débi iṣẹ́ kà lójoojúmọ́. Èyí gan ló fi wá jẹ́ pé wàkàwàkà ní kọ́kọ́ sì yín níbi iṣẹ́ ọ̀hún. Ìjẹ̀ṣà ayé mi ra bàjẹ́ ẹ̀gbọ́n ẹ kíyèsí ọjà yẹ̀pẹ̀lẹ́ ń tà yìí. Ẹ bá pààlọ̀ fáwòdì kó má jẹun èpè sanra mọ́. Ẹ bá sọ fọmọdé kó má fẹ́ kan gbúròó kò débi tí ó máa bojú wẹ̀yìn nítorí ọ̀rọ̀ ìgbà àti àkókò ní gbogbo rẹ̀. Ohun tí ń bẹ lẹ́yìn ẹ̀fọ́ kúkú ṣàìjú èjé lọ ni mo ṣe wá ń wí pé kíwọ náà rò ó ṣe o kó tó di pé ó fọ̀bẹ ìmẹ́lẹ́gẹ́ra rẹ lọ́wọ́. Orí tábìlì rẹ rèé tó kún fúnṣẹ́ lónírúurú àwọn ènìyàn rèé rẹ́rẹ́rẹ́ lẹ́nu ọ̀nà ọ́fíìsì rẹ ọ̀bọ bíi ti lágídò ló ń fi wọ́n gún tó o sì gbowó iṣẹ́ rẹ. Mẹ̀kúnnù bíi tirẹ̀ ló ń fìyà jẹ yìí ìdáhùn sí ìbéèrè ọkàn wọn wá ń bẹ lórí tábìlì rẹ àbí fáìlì kọ́rí ranran lórí tábìlì rẹ ni. Olóòlè ṣiṣẹ́ oníṣẹ́ làágùn ó ti gbàgbé wípé táwo bá kì fún ni àákì ìfáwo náà ni. Dákun ṣe ojúṣe tìrẹ o káyídáyídá ọ̀rọ̀ má bàa yí lé ọ tàbí ọmọ rẹ lórí nígbà tó rò. Ó sáà dá mi lójú wípé o mọ̀ wípé bírọ̀ bá ń lọ lógún ọdún òótọ́ ó lè mú lọ́jọ́ kan ni o. Máa bá wọn sí nínú àwọn tí ń fi tọ́kọ́lé tán ti gbàgbé pé èrè ò ní ṣàìṣẹ. Tó o bá tilẹ̀ wá ro mí ní tòòró méjì máa ro tàwọn ọmọ tó ń fowó ọ̀hún tọ̀. Ọ̀tọ̀ ṣáà ní ká tọmọ ọ̀tọ̀ sì ní ká jẹun ọmọ. Dákun má pọ̀ mọ́ àná ní sọ̀rọ̀ o. Ya fọgbọ́n ọlọ́gbọ́n sọgbọ́n nítorí bó pẹ́ bóyá ìtànsán oòrùn á fi iṣẹ́ rẹ hàn. Máa rántí o ohun tó bá gbìn òun náà ló kà á. Kì í bọ́ kí ìyàwó ẹlẹ́sẹ̀ oṣùn kó ń kóbì lọ inú pálọ̀ ọkọ̀ kan òkun kọ́ńbọ̀dù ti yàrá pàmí ń kú sórí bẹ́ńbẹ́ sọ́kọ̀ ọ̀hún. Pàpàǹtí èlé àfipé ìpéjú pẹ̀bí ẹ̀kọ́ lẹ́jọ́. Àánú rẹ̀ sì ń ṣe mí. Gbogbo ìṣe rẹ gbogbo ìwà rẹ gbogbo ìrìn rẹ àti gbogbo ìsọ̀rọ̀ rẹ mo pa gbogbo rẹ̀ pọ̀ mo fi wé ti gọ̀ǹgọ̀ sí ilé ọ̀ọ́kàn tó léèwò lára tó fẹ́ kéèwò lọ lọ́gán ló bá mú wèrè pè ló má ta wẹ́wẹ́ ló fomi àlùbọ́sà pò papọ̀ ló bá ń fi kún ojú èèwò. Ìyàwó
ẹkún tìrẹ á kọjá tẹni tí mò ń wí o, ẹkún àdásun ni ó sì jẹ́ níbi tọ́rọ̀ ń lọ. àfàìmọ̀ ló ní dìyà ń dágbé, àgbèrè ṣànílá ṣe tó fi kó lóko, àgbèrè nìkan ṣe tó fi wẹ̀wọ̀ ẹ̀jẹ̀, àgbèrè náà ló sì ń ṣe yìí o. torí bá sì tilẹ̀ bá ọ ṣe tọkọ rẹ̀ gbà fáláwùrà bí tó fọ ọ̀rọ̀ rẹ̀ sosùn tó fi para, kò ní jọmí lójú táwọn ọmọ rẹ̀ bá ń dálé mosú tì ọ́ lọ́jọ́ ọ̀la. òwú tíya bá ṣàgbọ̀n lọ mọ́ ràn, kò sì tún ní ṣe mí ní kàyéfì táyà ọmọ rẹ̀ bá ń fàlè ká mọ́lé, nítorí pé ohun tó bá gbìn òun náà ló kúkú ká. bàbá mi o, Anthony Joshua Afẹ̀sẹ́kù bí òjò di fàdà. ẹ sì sinmi ẹ̀dọ̀ láì ṣèèdè ohun àṣàsí, ẹ sì àsọlé tiyín di National Stadium fáwọn ará àdúgbò láti máa wò jàkadì. ojú ètè ẹ̀yìn ni tíyàwó bá sọ̀rọ̀ kan ìgbà tí kan, ọ̀rọ̀ méjì ìgbà tí méjì, lóní tìbí náà sì máa dún kẹ̀m̀kẹ̀m bí àlòkù rédíò. ẹ pa mí ni o, àfi kẹ́yà pa mí o. ariwo gèè, ariwo yà, kìtìkìtìkìtìkìtì, kìràkìtàkìtàkìtà gidi. ńgbà ìsọmọ àná, ẹ dákun ẹ máa rò tọjọ́ ọ̀la o. iṣu atayanyan lẹ̀ gbìn yìí, ńgbà tí yóò bá wù ń kọ́, ohun tó bá gbìn òun náà ló padà ká o. tí ìyá mi bá ronú lọ́sàn-án, á fọhùn nínú àròjinlẹ̀ rẹ̀, a ní àjèjì ọwọ́ kan ò gbẹ́rù dórí. ọ̀nkú pẹ́bẹ́pẹ́bẹ́pẹ́bẹ́ ohun tí mò ń pẹ́ sọ ni wípé àgbájọwọ́ la fi ń sọ̀ya, ṣe yẹ tí etí kan ò yẹ etí, bẹ́ẹ̀ ni bàtà ẹsẹ̀ kan ò yẹ ẹsẹ̀, bílẹ̀ bá ṣe méjì wọn á jì ṣẹ́kẹ́ṣẹ́kẹ́. èyí ló ṣe yẹ kẹ́ rí àǹtí bí olùrànlọ́wọ́, alárédè, alábàáṣiṣẹ́pọ̀, aládùúrótì àti alábàgbèrò. tó bá tilẹ̀ wá lọ́jọ́ tó lọ́jọ́ tá à ń ti gbèsè tirẹ̀ dé tó ń wà bí ohun èlò ẹlẹ́gẹ́ tí a pè wọ́n, ìwọ yá máa kọ́ lóhùn orin wípé afẹ́fẹ́ lẹ́gẹ́lẹ́gẹ́ lórúkọ bàbá ẹjí, ẹ̀fúùfù lẹ̀lẹ̀ lórúkọ bàbá òjò, kàkà kéje ó pa méje adẹ́rù rẹ̀ a máa lọ ni. ẹni mò ń pè gèdè tó gèdè kọ́, ohun tí mò ń wí ni pé bára rẹ sọ̀rọ̀ kí àtinúbá ń bí ọ kí o sì lọ́ọ́ sùn. tó bá wá jí, ẹ jọ pé àjọ tó nírònú, kẹ́ ẹ fìmọ̀ràn wé mọ̀ràn, kẹ́ ẹ pọn ọtí ọ̀rọ̀ ńlẹ̀, kẹ́ ẹ jọ mú, kẹ́ ẹ sí káká ọ̀rọ̀ ńlẹ̀, kẹ́ ẹ jọ pa, kẹ́ ẹ jọ kún, kẹ́ ẹ jọ dé, nítorí ọjọ́ ọ̀la yín, nítorí ọjọ́ ọ̀la àwọn ọmọ tẹ́ ẹ bí. ànìkàngbé ṣe nǹkan tó dáa lọ́jọ́ alẹ́ o. ẹ dákun ẹ máa mọ̀ wípé ohun tó bá gbìn òun náà ló ká. ọ̀rọ̀ mi ò lópin o, àmọ́ nítorí pọ́rọ̀ onílé ló jẹ́ tètè tú kẹ̀kẹ́ yìí ńlẹ̀. ẹ dákun ẹ máa rántí nígbà gbogbo àti nínú ohun gbogbo, ohun tó bá gbìn òun náà ló ká. èmi Olúkáyọ̀dé Bámilọ́sìn ọmọ alààyè mo tún wí bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan sí o, ohun tó bá gbìn òun náà ló ká. àdúgbò pé a tún ní oore ọ̀fẹ́ láti ṣètò tí ọ̀sẹ̀ yìí o, nítorí pé àtún ti ń lọ náà ní díẹ̀ báyìí díẹ̀ náà nìyẹn o. gbogbo ẹ̀yin tí ọjọ́ ìbí yín tí ó jẹ́ òní ni mo kí yín o, ẹ kú ọjọ́ ìbí àṣeyíṣẹ́ mi. gbogbo ẹ̀yin tó yẹ pé ìgbéyàwó yín náà rí pé bóyá o pé ọdún kan, ọdún méjì, ọdún mẹ́ta, ọdún márùn-ún, àádọ́ta àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, mo kí yín o, iná ìfẹ́ yóò máa jóròkè ni. èṣù ò ní yà yín o. bàbá mi lè pé n ò gbàgbé rẹ̀, n ò gbàgbé iṣẹ́ tẹ́ ẹ rán mi.